ní gbogbo ọdọọdún lè máa ń jáde kúrò ní Nàìjíríà padà sílé láti lọ ṣètò lórí ẹgbẹ́ tó wà ní òkè òkun ìyẹn Odua Progressive Union. Ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ àlékárí àrùn COVID ti bẹ̀rẹ̀ ẹ jáde láti lọ ṣètò yìí, ṣé kò sí? The last time mo travel out of the country bẹ́ẹ̀ ni March. Mo dẹ̀ dé padà ní March 19 lọ́dún. Mo dé padà láti ọ̀rọ̀ COVID-19 yẹn tí ó bẹ̀rẹ̀ sí ní le sí. Mo lọ sí Bangkok ní Thailand. Mo lọ fún business trip kan lórí ọ̀rọ̀ agric. Láti ìgbà yẹn mi ò tí kó Nàìjíríà. Nítorí ọ̀rọ̀ COVID-19, àjàkálẹ̀ àrùn tó káàkiri mẹ́rin àgbáyé ni. And kò sí bí ẹ ṣe lè sọ pé o fẹ́ manage it, o gbọ́dọ̀ wà very careful. Especially nǹkan tó ṣẹlẹ̀ láàrin April títí wọ July, August. O gbọ́dọ̀ wà careful pẹ̀lú ìrìn tó bá rìn. Mi ò tí kó Nàìjíríà dẹ̀ títí dèní. Mi ò tí kò lékòó láti March dé Ṣàgámù. Ká máa sọ pé èèyàn lọ sí airport. Alẹ́ àná ni arábìnrin wa tó ń pè ní ìyá òbí tó máa sábà ń sọ̀rọ̀ lórí Facebook. Ó pè mí mo tẹ wà ní bedroom mi ní ilé ní Dubai lánàá. Ó bá pè mí pé ààrẹ agbọ́pẹ́ wà ní France. Mo ní France ló ti bá wọn. Tí bá ìrìn àjò mi máa ń pa mọ́ ni tí n bá fẹ́ lọ sí France àti airport mọ́ tí mo máa mọ̀ pé mo fẹ́ lọ sí ní àjò kan tí n bá dẹ̀ dé airport ní àwọn tó wá pàdé mi. Wọ́n á rìkọ́ọ̀lẹ̀. Mo ní tẹ́lẹ̀ pé ẹ ti wo péèjì àwọn kan tí n bá ti wọ France. Mo sí France, mo wà Nàìjíríà, mo wà ní bedroom mi, mo ní báyìí sọ̀rọ̀. Wọ́n náà kan ló pè mí pé ààrẹ wà ní Paris báyìí. Mo ní mi ò tiẹ̀ débẹ̀ ni láti August ká má sọ pé mo dé airport. So nítorí ọ̀rọ̀ COVID-19 àkọ́kọ́ ni pé lẹ́yìn Ọlọ́run àtàwọn tó ní ayé ìjọba ní aláṣẹ kẹta. Nǹkan tí ìjọba bá ní ẹṣí lásìkò tó bá wà lábẹ́ ìjọba ẹ̀ kò gbọ́dọ̀ tẹ̀lé. Especially nǹkan tó jọ mọ́ àjàkálẹ̀ àrùn tàbí tí àwọn tó ti kú lórí ẹ̀ tí òun wá ṣe Nàìjíríà nìkan tó jẹ́ mẹ́rin àgbáyé. So èèyàn láti take precaution. And àwa náà jẹ́ kéde fáwọn èèyàn kan take precaution. But a dúpẹ́ lọ Ọlọ́run pé ní Nàìjíríà báyìí sí ọ̀rọ̀ COVID-19 yẹn ti lọ́lẹ̀. Tẹ bá wo àwọn ìpínlẹ̀ kan wọ́n ti wókun ní economy wọn. Most of the north ni wọ́n tẹ mọ̀ kan tó ń jẹ́ COVID-19 mọ̀. Orígbà tí wọ́n ṣe burial ceremony ọba Zaria. Àwọn tó wà ní burial ceremony á tẹ̀ fẹ́ wọ 30,000. Ó dà pé a ní immunity. A yàtọ̀ sáwọn òyìnbó. Immunity táwa dúdú ní ó yàtọ̀ sáwọn òyìnbó. Ṣé wọn pé bí fífa ṣe máa ń dà wá láàmú nígbà táwa máa manage owó dọ̀dà wọn láàmú lọ́dọ̀ wọn bẹ́yìn. Ó dà pé wà lára pé immunity wa ń fight kìíní ẹ̀ out. Kò jẹ́ kí káṣọ́ àtìyẹn pọ̀. Adẹ̀dúpẹ́ lọ́lọ́run pé ó ti lọ́lẹ̀. Lẹ́kọ̀ọ́ ìbáyìí nìsín. Àwọn èèyàn tẹ̀lé tàgé COVID-19 di typhoid. It's not so fearful bó ṣe wà fearful tẹ́lẹ̀. So àwọn èèyàn tí wọ́n ti jáde ibi sẹ́yìn bọ̀ tí wọ́n bẹ gómìnà ìpínlẹ̀ Èkó pé kó kùnà economy especially entertainment industry. Ó mọ iye àwọn èèyàn tó ń jẹ nínú entertainment industry. Ẹ ti open church, ẹ ti open mosque, ẹ ti open school níwọ̀nba. Àwọn wá ti lọ sí why holding on ní entertainment industry. Àwọn hall mi more than 80% àwọn tó kọ́ Lẹ́kọ̀ọ́ wọn yáwó ní báǹkì. Ẹ̀dẹ̀ wo láti fẹ́ báyìí sísìn 7 months. Ẹni tó yáwó báǹkì tí ò rówó sọ ní báǹkì. Ṣé wàhálà kan ló máa jẹ́ fún lórí lónìí? So mo bẹ̀ wá táwọn tó ń fi share rent náà tó ń fi tẹ́ǹtì rent àwọn tó ń decorate gbogbo wọn púpọ̀ ní wọn yáwó ni wọ́n fi ṣe business wọn. Ibo ni àwọn eléré tó ń kọrin kiri tẹ́ pé kọ́ tó fi sustain family wọn táwọn ẹlòmíì ń jẹ lára wọn tó wọn lórí nǹkan tó máa affect wọn. And àwọn míì tẹ́ pé wọ́n open club tọ́rọ́ tó lọ tó ń náwó. Àwọn club kan wà lẹ́kọ̀ọ́ tẹ́ pé tẹ́ bá débẹ̀ wá ní àkẹ́ agẹ́kù kalẹ̀ ni. Tẹ́pọ̀ kéré ju ìtàn fi build club yàrá 100 million. Ó lè má jẹ owó wọn náà lò ó jẹ́ pé owó báǹkì. Tó dẹ̀dẹ̀ ti pa bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣe tí Ọ̀yọ́ ti ókun school láti bí 2 months ago. Tó ti ókun everything
láàrin gbọ́ ikú àmì ẹ̀ka lẹ́ràn kó pọ̀ rẹpẹtẹ tó ń máléje ìmọ̀ nǹkan tó yẹ kí ìkòdàdùnmọ́ra fì sí ó pariwà sí gómìnà ìpínlẹ̀ èkó àtàwọn aláṣẹ pé wọ́n wo ọ̀rọ̀ ẹta tí mẹ́ni lọ́sẹ̀ kọ́ òkun ẹ̀ wọ́n máa fi affect àwọn pé wọ́n jẹ́ subject wọn tán fún ọ ní mandate láti di gọ́ọ̀mọ̀.